Africa Content TV. Olúwa tóbi lèmi yèmí tóbi nínú ọgbọ́n. Mo gbọ́ púpọ̀ tó bá wá ṣe pé tó yé. Ọjọ́ orí mi kéré bíi tí máa ń kọ́. Ẹ̀rù ìbá mi sọ̀rọ̀ bá ti dọ̀rọ̀ orin. Ìmísí orin ló máa ń jórin yógùn mi. Ṣùgbọ́n àwọn tí ó mọ̀ wá sọ pé ṣe lèmi ṣẹ́so. Wọ́n ní oríjìnà lọ́mọ Òṣùpá. Ká má fọ̀rọ̀ gùn wọn bá lọ́la ìwọ́sà. Mo ti kọrin náà ti pẹ́. Mo ní tí bá ń kọjá lọ nígbò tó bá fẹ́ kí mi tàbí tó fẹ́ kíra mi. Àwọn sọ pé ń dírí èdè ìdírí orin ẹkùn wọn máa Òṣùpá o. Wọ́n wá máa fi mí hàn fáwọn tí ò bá mọ̀ mi. Wọ́n ní nínú olórin Ọba Sọ́lá Sani. Sẹ́wọ́n láwọn èèyàn tí ò bá gbà tó fojú di wa. Ọjọ́ kọjọ́ tí mo bá wà lágbo wa. Tọ́kúrò lágbo tó tún lọ ra rẹ́kọ̀dù wa. Ìgbà yẹn làwọn àtúwọ̀n pọ̀ bá lọ́la làwa sá o. Wọ́n ò ní mọ̀ gbà táwọn kan máa ròyìn kiri. Nísẹ́yìí gbogbo àwọn olùfimọ̀ káàkiri àgbáyé náà pè mí. Wọ́n lọ́mọ mi àlùmọ̀ ìdírí. Dákẹ́ níbẹ̀ ìdírí sùn wọn mọ́ bá. Ó tún kọjá yẹn àlùmọ̀ ọmọ wa. Wọ́n sọ fún mi pé ìdírí jọ̀wọ́ má bá wọn wèrè píràn jẹ. Ò ní padà sẹ́yìn tó rán pọ́tà ń bínú. Odò Ọlọ́run láàárẹ̀ kí sóhun nìkan wọ́n pọ́tà sì máa bu ẹ. Ọkùnrin lọ́la orúkọ yẹn ó kúkú wọlé gbogbo wọn ṣùgbọ́n wọn ò ní kápásítì orin tó lè pa àwa náà fún ọba nínú àwọn ọmọ ọba kílẹ̀ respect ẹ̀yin onítèmi ìjù kan bínú wọn ò ní kíndìrà ló máa wọn máa bínú sí wa ní. nígbà kan mo ní mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ní mi ò tí ì dé o mo sì ń bọ̀ wá mi ò tí ì dé ṣẹ́rí tí mo bá dé tí gbòòrò bá dé mi ládé káṣà màá jẹ́ mọ́ lórin sọ́pẹ́ lórin gbà máa gbàgbé. Èmi àwọn olùyọ̀gì tó rinlẹ̀ tán fún yín máa sọ̀rọ̀ dorin táyárì mi kàrámọ́ mi èmi àfọ̀rẹ́ ìlú bàgàlùmù lẹ́ni tèmi títorí tìlú mi tó máa jáde sọ̀rọ̀ etí táyà máa kẹ́sìnà torí wáṣẹ́wáṣẹ́ ìlàyé yàtọ̀ sáṣẹ̀ táwọn nǹkan kéya o. Torí mo kọrin ká dúró ká jagun ká bẹ̀rẹ̀ ká jagun ká dúró ká jagun ká bẹ̀rẹ̀ ká jagun kò síbi tí máa ò lè ti bá jagunjagun. Ọ̀nà tó gbà mùsù ńlá ó gbà géńdé ọ̀nà tó gbà mùsù ó gbà gé mọ́ríléwá mẹ́jà mọ̀ ń sá lámà kíkanjú ìdírí lójú ogun. Ìdírí wọn alóyún lòun alóyún lòun tí mo gbèdé. Àdẹ́gà ni ìyẹn ní sálúbàtà ní ìyẹsẹ̀ ò bá yẹ ní bàdá aládàjọ́ bàdàn bí níjẹ́. Ìyókò bí ara tẹ̀kẹ́ tí lè jó wa máa kíkì ọ̀ya. Òjò rọ̀rọ̀rọ̀ kò délé máa pèrè sí lómi lé. Ìjájá pé kòkó àánú ọgbọ́n sọ wájà. Wọ́n wá lọ́pọ̀ ìkòkò kó wá jọba alápàtà ìgbókò wa mú sẹ́kún. Fẹ́ tó ń bàjọba alápàtà ìkáyọ̀ láwùjọ ẹran àtẹ̀rà sí níyàn oúnjẹ tòní o. Ayé lóbìnrin kò àwòrán ẹ̀wọ̀n o. Ibi ẹran wà ajá ló wà níbẹ̀ o. Ibi tẹ kájà sí ẹran ló wà níbẹ̀ o. Àmọ́ kẹyẹkẹyẹ máa fọ̀hún pẹ́yà jẹ́gbẹ́ òde.